gbogbo ọmọ Nàìjíríà ní gbogbo tí ẹ ti ń gbọ́ wa ní orígun mẹ́rin ti àgbáyé. Mo sì kí ń pẹ̀ ti tológun tológun fún orí ọ̀fẹ́ tí èmi àti ń rí lónìí pàdépàdé lórí ìkànnì NSTV Lagos. Mo dúpẹ́ pé lónìí èmi àti yín a wà lálàáfíà, a lè ríra wa báyìí. Orúkọ mi ni Lékan Lísóyè. Mo mọ̀ wípé oríṣiríṣi lẹ ti ń gbọ́ nípa awuyewuye tó ń lọ pàápàá lórí ìjọ Mountain of Fire and Miracles Ministries tí ọ̀gbẹ́ni kan tá ń pè ní Fẹ́mi Jimoh tó ti jẹ́ olùṣọ́ àgùntàn ní ìjọ yìí tẹ́lẹ̀ rí tó mú ẹ̀sùn káàkiri lórí ayélujára tó ń fi ẹ̀sùn kan iléeṣẹ́ ìránṣẹ́ yìí àti olùdásílẹ̀ iléeṣẹ́ ìránṣẹ́ yìí. Ṣùgbọ́n láti fọ gbogbo nǹkan ní kíkún ká sì fọ mọ́ ni mo ṣe ní oore ọ̀fẹ́ láti bá àwọn méjì kan pàdé tí mo wá pè wọ́n wá sí orí ètò lónìí láti wá sọ ohun tí wọ́n rí nípa iléeṣẹ́ ìránṣẹ́ yìí àti nípa ọ̀gbẹ́ni tá ń pè ní Fẹ́mi Jimoh. Ẹni àkọ́kọ́ ní ọwọ́ ọ̀tún mi òun ni à ń pè ní Yemi Gospel. Ẹni kejì ní ọwọ́ àlàáfíà mi òun ni Wòlíì Daniel Ayọ̀ọ́lá ti ilé ìjọ The Trust of Christ and Miracles Church Adigbe Abeokuta. Mo fi àsìkò yín ròyìn pé kẹ́ ẹ jókòó kẹ́ ẹ fi ọkàn bá ètò yìí lọ láti mọ òkodoro ọ̀rọ̀. Lẹ́yìn kan bẹ̀rẹ̀ pẹ̀lú àlejò mi lọ́wọ́ ọ̀tún àwọn ni ọ̀gbẹ́ni Yemi Gospel. Ẹ ṣe olótú. Kí ni ẹ rí nípa awuyewuye tó ń lọ lórí ayélujára lórí ọ̀rọ̀ Fẹ́mi Jimoh yìí àti iléeṣẹ́ ìránṣẹ́ Mountain of Fire and Miracles Ministries? Ẹ ṣe sà. Ṣe rí èmi Yemi Gospel. Mo jọ yẹn MFM ní 1993. Ọmọ àjọ yẹn ni mí. Mo dẹ̀ nígbà tí Fẹ́mi bẹ̀rẹ̀ sí ń sọ àwọn ọ̀rọ̀ tó ń sọ kiri. Mo mọ̀ pé iléeṣẹ́ ìránṣẹ́ tí mo wà kì í ṣe iléeṣẹ́ ìránṣẹ́ atótónu tó máa lọ sórí máa sọ̀rọ̀ máa ṣe dá máa ṣàwo. Ṣùgbọ́n èmi kàn wò ó gẹ́gẹ́ bí ọmọ ìjọ. Pé mi ò lè jẹ́ kí ẹnìkan kan máa ba orúkọ iléeṣẹ́ ìránṣẹ́ tí mo wà jẹ́ nígbà tí mo máa mú òótọ́ kọ̀ọ̀kan. Mo wá pinnu pé màá gbé sórí ara mi láti dìfẹ́ǹdì ìjọ mi. Torí mo mọ my father in the Lord dáadáa. Mo dẹ̀ mọ ìyẹn Dr. Dike Olúkọyà. Mo dẹ̀ mọ ọmọ tó ń pè ní Pastor Fẹ́mi Jimoh yìí. Mo mọ̀ ọ́n dáadáa. Mo dẹ̀ ti pẹ́ ní MFM jẹ́ mọ̀ pé ibi téèyàn bá ti lu ọgbọ̀n ọdún tó lé ó yẹ kóun náà lè ní àwọn ìtàn kọ̀ọ̀kan lọ́wọ́. Báwo ni mo Fẹ́mi Jimoh? Ẹ ṣe. Ṣé rí Fẹ́mi Jimoh? Mo mọ̀ nígbà tó kọ́ wà ní press ibẹ̀ ni mo ti kọ́kọ́ mọ̀ ní headquarters ìyẹn ibi tí a ti ń tẹ̀wé. Ìgbà tí mo sọ ó kéré gan kò tí lè ju ọmọ bíi 19 or 20 years lọ tó fi wọ ibẹ̀ yẹn. Ìyẹn ibi alákọ̀ọ́kọ́ tí mo ti mọ̀. Ibi ẹlẹ́ẹ̀kejì ni wípé nígbà tó lọ wọrí tó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ torí nígbà tó wà ní headquarters nígbà yẹn ìwé ló ń bá wọn tẹ̀ bí ẹni tó ń kọ́ṣẹ́. So nígbà tó ó lọ wọrí tó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ń bẹ̀ ìgbà yẹn lèmi náà lọ sí wọrí láti lọ kọ́ wọn ní drama torí department èmi wà ní church ní drama ministry. Mo wà lára àwọn tó dá drama ministry sílẹ̀ ní Mountain of Fire and Miracles Ministry. So nígbà tó àjọ tún pàdé ní wọrí yẹn mo lò tọdún kan ń wọrí mo bá wọn ṣe fíìmù gan bẹ̀ nígbà yẹn. Kí n tó kúrò yẹn ló ti ní ìṣòro ń bẹ̀. Wọ́n dá padà wá sí Èkó. Ṣé sí press yẹn náà ni àbí? Ẹ̀ wọ́n ò dá padà sí press. Wọ́n dá padà pé kán bá wí kán bóyá ó máa change. So èmi náà bẹ́ẹ̀ tún padà wá sí Èkó. Àwọn àwọn olówù ní wọrí kó ní kán dá padà sí Èkó. Ṣé rí ní wọrí gẹ́gẹ́ bíi training. Ṣé mọ̀ pé ẹni tán bá ń train tó bá yá òun náà máa. Ọmọ ṣe máa ń dọ̀gá. Ọmọṣẹ́ máa ń dọ̀gá. Àyè kan wá sí sílẹ̀ tí kò sí ẹni tó lè filẹ̀ torí gbogbo àwọn ọ̀gá ti lọ. Ìyẹn wọ́n dá branch kan sílẹ̀. Wọ́n wá mú lọ pé kó lọ bẹ̀. Kó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ ń bẹ̀.
gbara to de be won gba le fun won ra nkan ti omo kunrin ti o ti ni yawo ni won ra fun sugbon gbara to de be se alakoko to kokko se ni wi pe o tun lo ba awon omo ajo yen ni secretly yen ni kokko ni wori yen ni wori yen o gbowo o wa lo rent ile toju e ti ye ijo fun ile to yi won de fun o ni oga iru e ni oga patapata to yo head wori iru e lo ngbe iwo de lo gba itoju yen lo won wa mu esun wa pe ah kilo de ti ijo o le gba le fun pastor to tun je pe owo awon omo ajo lo ti ma lo gbowo yen bi pastor to wa nbe ninu sugbon o foriji ese ti won wa fi gbe wa si Eko na ri deploy wa se ko ni wi pe olu ijo wa leko yen ni international headquarters of MFM ni pe o lo bo birin lo po won de ka mo ni pastor be yen wa wo wi pe ah ele to luso agba ba gbo won a ro pe mo nbo nkan mo ti o da mole won a de ro pe mo nfowo so wopo ebe na fi da pada so ngba to de ko yen won fi sabe ba wi tori oluso agba wo wi pe o kere gbogbo time yen na boya ma lo bi 22 or 23 so ngba to wa labe ba wi yen ko de si assignment to le handle ni headquarters lara awon pastor to mu lo wo ri pastor Martins Adeneye iyen ti wa wa ni Badan won wa wo pe o ke je a gbe lo ba pastor yi ara awon to sa ti ni e lohun ni ngba to lo Ibadan yen lemi na tun lo se Ibadan mo lo drama nle olohun don irajo emi ejo se mo olohun ti mo gbogbo nkan to ma sele olohun wa ju boyo lo olohun si to be so mo wa lo nba won si film ni nbe yen ese to tun se nbe te ba to ba je ori ese yen le fe kin soro le nsin se kin te si wa ni so die ni fun wa ngba tan gbe de be pastor Martins koko second year si bi kan mo pe ni oke ado ohun ko ni full pastor be ohun ko ni brand pastor be yen ti disona headquarters nba yen so won ni shona pastor leyin yen won ni assembly pastor won ni deliverance minister ohun kan wa je associate pastor na associate to ran won lowo to ran won lowo ngba to de be yen awon iwa palapala to se ni wori to tun bere bi pe kan ma awon young girls awon omo benin kekeke ko ma fe ma ba won se ifiniwa e se olu ifiniwa ko se bo mo le na wa da pada si headquarters ni Badan iyen southwest 2 MFM regional headquarters ngba to won tun wa wo won wa gbe lo sodo baba kan won pe ni pastor Yejide baba yen ti dagba die ngba yen pe baba yen a le mo ni to ngba to iyen ni gbagi ngba to de be won fun nile sugbon laipe lajina tori kin se ni ke pupa pe re o pe tori akoko laipe lajina awon ile tan rent fun awon eyan to ngbe be bere si n wa si touch ni gbagi nbe won report to e se pastor le pe ni te gbe wa orisirisi obirin mo lo ngbe wa le gba mi o awon obirin ma kan se nu ile so pe a mo ru pe iru eda bayi ni o ne pastor yen wa decide o mu awon eyan kokan dani pe kan le yo si ni le lasiko ti ko ba fura kin se ojo surface o de ye ko wa nle lojo yen so lara awon ta won lo le tori mi na gbe video jade lori oro yi mo tin interview opolopo won ngba tan ma yo si le lojiji to ba te wa jobirin nikan na ba no way ba don sugbon ngba tan debe won ba bia green bottle bia oti e oti no le pastor to bi won ri awon siga amuku won nigba tan wonu won nigba tan wonu ile yen gan bi pe eyan se mu siga tan se mo ko run siga tete lo won gbo orisirisi mi ti en siga ibi e ko do di pe won ti bere si fi eniko won ti se ni press
ti won wo iwa to won ni pe ko ni won bere si sori ijo sori ijo sori ijo e se en to ma dari eni e se ijo olorun se ri ngba ti won gbe lo si wori ni won pe ko lo train won won de nwo wi pe o kere se mo pe youthful exuberant o ma yen ta mi o ma pe mo se fe so ni yoruba iwa omode iwa omode o wa lara e won so fun yin pe ko tutu omo odun 25 yen 25 gbogbo time ta nso e so won foju wo pe o le yi pada se mo pe teyan ba ti ba jesu pade nka akoko to jesu mi se ninu aye yan ni pe a tun aye yen se awon iwa aye atijo ti o da ti yan lo emi mimo ti jesu to jesu ma nfun ni lati odo olorun wa a tun aye yen se ke yan yen le fi ru awon nkan be nle na se ko le de da tuntun ko le de da tuntun o na se bi nle kan foju o pe okay boya aye bada so ngba to de se kini tan ni wori ti owu ati o da kan da pada tan by the time ti won da pada yen Pastor Martins ati Pastor Moses awon do mu lo but Pastor Martins ti ko wori o ti wa nba tan so ijo wa wo pe ka ma kan da joko seko lai fun ni sese na se ni oku ko lo ba o ga ibadan tori bi baba la le so pe awon yen je fun kin to dun bo sodo yin mo fe ki wo le danen ayola constant nipa tori awon so tori bembe je ke ti mo wo mo ni pe awon so nipa oruko e ati ijo mfa dedication mo ijo yin be bi lo pe boni by property yin pelu olùdásílẹ̀ national family ministries David sọ gbangba wípé ẹ̀sùn tó fi kan bàbá yìí o kò sí. Ibi ìbápàdé mi àti Dr. Dike Olúkọyà mo ní ibi tí a sọ tẹ́lẹ̀ tó ti jáde láti ibi tí mo ti kọ́kọ́ wá tẹ́lẹ̀. Ibi màá pàdé èèyàn kan n kò tí ì pẹ́ tó dá ìjọ yẹn lẹ̀ ní 1989. Bàbá tó dẹ̀ sọ yẹn bàbá yẹn ó dẹ̀ gbàdúrà fún mi ó dẹ̀ sọ wípé ibẹ̀ ni màá ti ní training. So mo bá Dr. Daniel Olúkọyà pàdé nínú àwọn fọ́nrán ẹ̀ àwọn kásẹ̀tì ẹ̀ tí mò ń gbọ́ àwọn CD tó ṣe àwọn ìwé ẹ̀ mo ra ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ẹ̀. Dr. Daniel Olúkọyà ibi tí mo ti wá ibi tó ti kọ́ wa ládùúrà ni ṣùgbọ́n gbà tí mo dọ́dọ̀ Dr. Daniel Olúkọyà àwọn tó mọ̀ mí ní Abẹ́òkúta tó ń pè mí bàbá aládùúrà lénìí. Ibi títí dé MFM gan wọ́n mọ̀ mí as a prophet èmi kọ́ mo sọ lámi ní prophet. Bẹ́ẹ̀ mo ń sọ fún yín sà mo gbàdúrà débi pé mo ń gbọ́ voice of God mo dẹ̀ mọ̀ pé Dr. Olúkọyà máa ń sọ̀rọ̀ nípa audible voice kẹ́ lè mọ̀ pé kì í ṣe pé bí ọ̀rọ̀ àwàdà lélẹ́yìí mo gbóhùn ọlọ́run nígbà tí mo wà ní Kano mo gbóhùn ọlọ́run for complete every day ìgbà kan wà Holy Spirit lákàn wájú mi pẹ̀pẹ̀pẹ̀ dáná stand up and pray. So kì í ṣe pé ọ̀rọ̀ àwàdà ìgbà tí mo rí impartation nínú messages Dr. Daniel Olúkọyà ni mo gbóhùn ọlọ́run àwọn wòlíì tèmi kọjá pé kíní mo gba impartation yẹn lára ẹ̀ ni. Kí ló wá fún nígboyà wípé ẹni tó ń sọ yìí ìwà tó ń fi hàn kò lè ṣe. Gbogbo àwọn tó mọ̀ mí ní Abẹ́òkúta lénìí pé àmì man of integrity. Integrity yẹn ó kéré jù pọ̀ jù sà ẹni tí mò ń tẹ̀lé òní Dr. Dike Olúkọyà. Èmi ò dẹ̀ kí parọ́ tara mi jẹ there was a time gan ó ti pẹ́ tó yẹ pé bàbá wa Yemi Gospel wọ́n sọ̀rọ̀ kan ń sìn pé wọ́n bá ṣìdánù léèyàn wọ́n bá kíní. Ìgbà kan wà sẹ́ pé mi ò sí ìfi sìgá àti ọtí lẹ̀ náà mi ò mọtí mọ̀ mú fa sìgá. Mo bá tó fa sìgá máa wá bú sẹ́gun kan lọ gbogbo èèyàn ti mọ̀ mí mi ò tí ì dáyẹ́ bí ń gbà yẹn o. Mo máa ń lọ kí ni gbogbo ilé o wá dé stage kan mo sọ́nu mẹ́mẹ́yẹ́ kìnà. Mo ní mo fẹ́ lọ rìpọ́ọ̀tì ara mi fún jí o ọjọ́ kan mo kàn ní pé tí bá tiẹ̀ lọ rìpọ́ọ̀tì ara mi bàbá gan ọlọ́run yẹn kọ́ ló ń sìn ni mo dẹ̀ ní ó dà mí ìfámẹ́dẹ̀ẹ́mẹ́dẹ̀ẹ́ ìfámọ́tẹ̀ mi lónìí. So the problem tó ń tò mí pẹ̀lú mi ta tí bá ṣe bàbá wa tó tẹjọ invite wa yìí tó sọ̀rọ̀ débẹ̀ ẹ máa rí pé mi kàn sọ ń bẹbẹ ẹni pé mo mọ ẹni tí mò ń tẹ̀lé pé Dr. Olúkọyà can never do like that. Àṣé mi ti mọ̀ pé rẹ́rẹ́ ti rún mi mọ̀ pé ó ti dalẹ̀ rú tó yẹn. So mi ò ń sọ̀rọ̀ púpọ̀ jù sà tèmi ni wípé o ò lè bú ẹni tí mò ń tẹ̀lé mi nígbà. Gidi kan dẹ̀ wà ní MFM tí mo fẹ́ kán lọ múra ní MFM humility yàtọ̀ sí stupidity a lè máa dákẹ́ every time. Àwọn èèyàn kan sọ máa ń sọ wọ́n ní àwọn sọ pé bóyá ní zeal ọmọ grandson ní ron tó pààyàn
only boy has zeal here. I walk over bed, no ministry. Left any one here. Only boomio, only booya woman, oh, my boo, me. Is my geo. Hey, but what's the I'm the senior pastor of my church, but DK Olukoya is my geo. What's your name? Baba, Yemi Gospel. Yes, sir. So, and so on, Ibadan, worry, Ibadan, presence. Kini owa fa tori pe nu ti mo gbe on so pe on da branch ile emem bi ajeun on le mi dariji nsi da kan pelu wi teyin so yin o le bo tako oro ti ohun so jade pe won le mi dariji ele ko won dariji won gbe ko on wori on gbe lo si badun from there to wasiku kile ni so si ton de gba ise lowo e ese sir omi adio ni badan lo ti sise ranse keyin o sa kuro nbe ilu gbe kuro nbe sa ko o fun awon kan lo nu te ba lo wo comment lara video ti mo ti gbe jade e ri pe enikan kan ko pe ni omi adi o pe eyan meji lo fun loyun ninu ijo yen e fe mi jimo yi e fe mi jimo yi o sa kuro nbe patapata won sa da pada seko ni kukuru nigba to pada seko won wa gbe joko si headquarter okay won bi pe ka fi si suspension ogun duru ti tele lo ibawi wa la be ibawi sugbon mo o le eni to se ru nkan ta nso yi sa to ba je awon ijo mi ti won fori ji ni abi to ba je awon ijo mi ti won o laanu pupo mo o ni je ko duro mo won ma le lo ni be bere pe eyan nse bayi o se bayi o se bayi e si da duro ara pe won fori ji ni to ni won o yin dari ji ni o le nri yen o se mo pe ngba to wa sori television ko so awon ese to ti se ko so to se e to gbe wa sori television gan ko so ki lo gba sori television won fe fi pa gba owo offering ta se ni prayer city a ma se kini kan every year a ma pe ni first fruit offering okay so o fe fi pa gba pelu tight ojo yen won lo de so fun awon tan jo fe sise yen pe eni to ba fe di won lo na kan mo kuro o de ma wi pe offering ebe pe e do sa e security ma wa nbe so o ti singu awon yen a o pe tan ba se se ninu kini yen na o pe boya poluko ya gan ba wa nbe eni bo to ba sa ti pe di won lowo ko clear won kan clear won kan de gba owo nle fun ti won fi kan ti o wa gba to bo nnu e lo fi wa sori television to wa n pariwo bawo ni jo se mo wi pe o gro ilu beyin e se sa ijo mo sugbon o wo pe ohun nikan o le da seyen se o wa fe ko awon adigunjale po mara ninu bi to tin ba awon adigunjale kiri enikan wa to je pe omo ta ti won mo gidi sugbon ko mo pe omo ta ti yen o jale o kan jogbologbo omo ta ni o wa lo mu yen na mara lati gba to ti ba yen so ara yen o ko lele mo ngo pe ah ijo yen po ju nkan ta won bi mewa kan ma ko ban lo won ma mu won o ro be lokan e ohun lo lo fi to olopa leti gbogbo gba ti mo so ijo ti mo nkan kan olopa leti ko so ko so kun jo olopa lo lo olopa lo lo o de so fun awon gangi e ngba ta awon olopa ri won tun ba awon oga toju won lo soro oro yi de odo commissioner of police won wa ni oki nkan ta ma se iyen le ko nkan ti won ma se ni wi pe e plant olopa meji bi detective o ni se e koko okay o ni se to je pe mo ni mo po olopa kan fi mu finle kan fi mu finle kan da po mo won de so fun ohun na ke kan ma se planning yen lo so àwọn ọlọ́pàá yẹn dàpọ̀ mọ́ wọn wọn dẹ̀ ń rekọ́dù gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tó ọjọ́ tí wọ́n wá fẹ́ lọ ṣiṣẹ́ yẹn gangan àwọn ọlọ́pàá wá lọ intercept wọn wọ́n wá mú gbogbo wọn ẹ̀yìn tán mú tán ni wọ́n ṣe jẹ́ kí ìjọ mọ̀ nítorí ó ń sọ̀rọ̀ kiri ìwé ìdájọ́ kan fi dá ẹjọ́ yẹn ó lè léyìí torí mo lọ gbà á pe mo fe ka awon eyan o mo okodoro oro eda idajo yen leleyi te ba de ka gbogbo iwe idajo yi tele e le ri bi tan so pe maintain of fire lo wa report re pe den se Dr. DK Olukoya ki den se CSO to n pariwo kiri abi admin pastor Akinse lure n sa won yen rara
So we just say money, but I'm all up was it church lati mu enikan nu won tori tori eyan yen won ni according to police kini to wa nu iwe yi won ni last meeting tan se ti won fe fi lo se kini yen eyan yen o ba won lo si meeting yen si pade yen ṣugbọn bi n pe ọga ọlọpa ti n ri ninu awọn ti tẹlẹ lo se order fun arrest e so n gba san wa si church e mo pe mo kan le wo church mo yan ki eni to je olori nbe ma mọ meanwhile Dr. Dike Olukoya o si nle so admin lati come in o ni akinselu re fi pato akinselu re fi bo si won de pe si eso na awọn ọlọpa won pe si eso tori number si eso wa ti wa lowo gbogbo awon olopa to yi wa ka pe nkan bayi sele so ngba tan mu eyan yen lo tori awon olopa o je ka kin selu re o tele won so akin pa kin selu re ati si eso gbadamo si won se wa lo si station lati identify won boya lo to ti wa ni won je abi be ko won de ri pe ninu gbogbo awon tan mu yen awon meji lo je ti wa bi jo se mo niyan mo se so pe daddy wa Olukoya o si nle won ti travel now so won ni lati duro de time ko de ade so bi ijo se mo niyan awon ijo ko lo lo pa mu ninu we idajo won o de so be ninu we idajo won so wi pe awon ijoba Eko lo ba Femi sejo Oluwa Femi jimo enri aye weru an kile Olorun tele pe a ijoba Eko lo ba won si ejo se mountain of fire en se kan kan ninu ninu wa sa abu to kon so ka ironi nkan to je kin kokon so itan e die mu pe tin ba kan bo so bi ti mo so pe ironi won o mu da mi bo ṣugbọn ti o ba mo wi pe o ti je odaran lati le ti ijo n fori yi ijo ti o ni dari ji mi o ka awon nkan to se tan o ko re pe je n tí wọ́n dẹ̀ dáríjì ṣùgbọ́n gbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ ṣe mọ̀ pé criminal case ni láǹpẹ̀ ní ọ̀daràn olùkọ́yà ò lágbára lórí eléyìí ìjọba eléyìí olùkọ́yà ò lè ní ẹ̀fínlẹ̀ ẹ̀wọ̀n fínlẹ̀ ìjọba gbúdọ̀ ṣe ìwádìí tó tọ́ kí wá rò pé a rí tó wá tó ń parọ káàkiri yìí tó ń pariwo káàkiri yìí kí ló ń kílẹ̀ rárí pé ìjọ lè ṣì sí láti fi kó dákẹ́ láti máa pa ìrújọ ìjẹ ẹsẹ tẹ bá wo fídíò tí mo fẹ gbé jáde láìpẹ tó ní mo ti lọ interview gbogbo àwọn tó ń lọ ṣiṣẹ pọ gbogbo wọn dẹ sọrọ kan wọn ní Fẹmi lójú kòkòrò owó púpọ ẹnìkan nínú wọn sọrọ ló sọ fún òun kó máa lówó tipátipá olóhùn wa ní pásítọ ẹni níṣù ló ní bó jẹ tìbọntìbọn òun á lówó so nígbà tó ó jáde ń bẹrẹ nínú ìhámọ ó lọ pé tó gbé ìjọ wa lọ sí ṣùgbọ́n adájọ́ yẹn sọ fún pé mfm kan ló bá ẹsẹ̀ jọ́ torí náà ó lè gbé mfm wá sí court ìjọba Èkó pẹ̀lú ọlọ́pàá ló lè gbé lọ sí ilé ẹjọ́ ṣùgbọ́n nínú gbogbo àwọn kinní tí mo gbà ìyẹn fáìlì ẹ̀ mo rí wípé ọjọ́ tí wọ́n gbà ṣiṣẹ́ wà nínú ẹ̀ ìwé tó kọ́ tó fi bẹ̀bẹ̀ pé ká forí jì ẹ̀ máa ló ṣẹ̀ṣẹ̀ ní owó àánú ẹ̀ ṣùgbọ́n mi ò rí adájọ́ lòun ò rí lẹ́tà kan fi dáa dúró nítorí náà òun sì kọ̀nsídà àtòṣìṣẹ́ mountain of fire nígbà tí mo ti fún ní ìwé ìdájọ́ ẹ̀wọ̀ ṣẹ́tìrí àbíjọ yẹn ṣe ní sùúrù tó tán dẹ̀ ń forí jì ni tí wọn ò lè fi dáa dúró wọn fi ń lẹ̀ adájọ́ yẹn wá ní calculate gbogbo owó oṣù ẹ̀ ní gbàgbọ́ àní àtìmọ́lé yẹn ká san fún ìjọ lẹ̀ sí san fún ìjọ ti san kò wá sórí àtẹ́gùn kò wá sàn yẹn o torí olóhùn fẹ́ gba 500 million ṣò bóyá iye tán fún o iye tán fún o lẹ́yìn kò sàn yẹn kọ́ lẹ́yìn kò sàn yẹn kò fẹ́ dání àkókò kò fẹ́ dání àyọ̀lá nínú ọ̀rọ̀ tẹ sọ láti bó ti ń tẹ́ mọ́ náà tẹ sọ mọ́ rí náà tẹ sọ nínú ìyẹ́kẹ́ mo ní àtàlójú wípé lóòótọ́ lọ́la ẹ̀sìn gbọ́kàn ẹ̀sìn nígbàgbọ́ wípé bàbá olúkọ ẹ̀ ò lè ṣe nǹkan tó ń ṣe yìí ẹnikẹ́ni wá sí bá ìjọ jẹ kí ni ìmọ̀ràn yín sí Fẹ́mi Jimo yìí. Ìmọ̀ràn sí mi sí Fẹ́mi Jimo ìpínlẹ̀ Èkó mọ̀ ọ́ rí o
baba wa emi go sulu mo bene on jo je e ma ri bi pe igbagbo le mi fi so patata mi oro won ti lo ko bi boya awon to te mo lo so mi mi o fun mo kankan te mi mo pe e ti run mi mo ko ti jale n tun yen ko lo repent ko lo runku wa da se be mi mo salaye igba ti mo O si si o ti gbe se bi mi ile ni ebe le mi ati bebe lo ati bebe lo sa Daniel prophet Daniel ya e so pe yin e kon e so pe yin e nko ori mi ni si awon we make meta mo le ti ko e so fun mi o ti write o ti write in prayer champion o ti write you are not born to fail o ti write 50 things to know at 50 o ti write anointing for majestic glory praise the lord we na presently Okay, mo fẹ kan fọ aso yi dupẹ lọ gbọ Nigeria fun olo fẹ tẹ fọ lati gbọ okoduro oro ni lẹnu arakunrin wa tan pe ni Jemi Gospel lori awuyewuye ti fẹmi jimọ sọ nipa ẹmi kan ti ile iṣẹ ọsa ati baba ẹ ṣe pẹlú ẹgbọn mi ọlọ a máa wà pẹlú gbogbo yín ibi tẹ ti ń rí owó àdáka tẹ ti ń fẹ fi ń gbọ ó tẹ fi ń wo gbogbo kí ní wọn ọlọrun ò jẹ kí bẹrù di ọlọrun adẹsọ gbogbo ní di ńlá gbogbo àwọn ìbéèrè tẹ bí nínú fídíò omi sí mi ti dáhùn tán máa sì dáhùn ẹ lágbára ọlọrun àpàdé táyọ àti àlàáfíà ní orúkọ jésù. Ọ̀rọ̀ sẹ́yìn pé ìmọ̀ pé ìlú bá ti dáhùn rí mo fẹ́ kẹ́ sọ fún ọmọ Nàìjíríà pẹ̀lú ohun tí mo rẹ ní fún ọmọ Nàìjíríà. Ọ̀rọ̀ àhísọ́ àti àsọdùn kásọ́ra fún ọ̀rọ̀ àti àsọdùn ó wà lára àkọ́tún máa dìde yẹn tó ọ̀rọ̀ pàṣẹ. Ká kó máa fi òdì ìdí òṣìṣọ́ múlẹ̀ lọ́wọ́ ká ló sọ. Àwọn tó tẹ̀ díẹ̀ lẹ́sìn wa kejì nígbé ní Mùsùlùmí wọ́n sọ pé òtítọ́ ọ̀rọ̀ ó ṣe pàtàkì. Ẹjọ́ ẹjẹ́ ká máa bí bẹ́ẹ̀ gbogbo mídí àwọn kan máa wọ kan máa subscribe sí gbogbo ọmọ ìjọ mẹfẹ ní ìdílé bá wà ẹ lọ máa subscribe sí nǹkan ti lọ láyé ju pé kákan ló ń sì gbọ pé wọn ti wà mọnulé humility wa ti pọ ju humility is not stupidity our father in the lord is not a stupid man he is humble and educated ìwà wa ẹjẹ education wa bẹẹ ló ní fẹ nobody is saying that you are. Lọ́pọ̀ olúwa ẹ̀fẹ́ náà very very lively man. Bọ́ wọ́n ti ju èèyàn wọ́n wọ́n wò ilé kan wà tí mo rẹ bá dùn náà ní èèyàn ká tó lọ. Ó sọ ilé kan ní òwe ẹ̀ ó nígbà tó ń kéré olú tètè ka ó kéde lọ yunifásitì kékeré. Ó lọ wà pẹ̀lú obìnrin lọ obìnrin yẹn láti máa sọ wọ́n pé Daneke I love you. Ó lọ sọ pé this is the worst song I've ever heard. Lórí yẹ lórí ètò lónìí ó kí ọba wa nínú wa Jemi Gospel. Àti ìbọ̀wẹ̀ Daniel Adola ń òjòlọ́ láti bá ẹ ṣe bọ̀ lọ́dún wa fún ìlú ọ̀fẹ́ fún àmú. Ẹ̀mí ìmọ̀-òfúrúnrin Adúmọ̀dá a máa bí sí àmú àgbẹ̀yìn ẹ̀ṣẹ̀ ìjọba.